Ọ̀kàrẹ́ o, ọmọ òṣèlú Tẹ́júmádé ọmọ òṣèlú, ọmọ komoyekun, ọmọ wùrùwùrù sádìyẹgbẹ́ ògbẹ̀wọ̀ ọmọ láti ṣẹ̀lọ́bọ̀ ni. Ọmọ ẹ̀sùn gbọ́gbọ́n tó lọ́rọ̀ lórí láti mọ́kọ máyà ní èrò àdàgbà ti ń bà mí. Àdàgbà ọmọ ṣẹ́ńdádé mẹ́rọ òdòdó ọlọ́ọ̀dúnrún èsì ìjẹ̀mbòtò lọ́rọ̀ ní orí òmùgbò èsì ọlọ́jọ́ pọ́nẹ mọ́sòkìdà rẹ̀ nítorí lápò. Àdàgbà gbùrù jàrà. Mo tún èrò lókè gba ọmọ ìlú ọ̀pẹ mẹ́fà. Bí mo yè ó ti mọ́kò ti bàbá rẹ̀ ọlọ́ọ̀dúnrún èsì ìjẹ̀mbòtò lọ́rọ̀. Ọ̀kàrẹ́ o. Bóyá bí àtòrí gbogbo owó láyé mo rè. Ọmọ olóbi náà ká kọ́gún yàrá kọ́gún wẹ́sẹ̀. Tẹ́lẹ̀ lu omi ilé bàbá mi ní òró tó àpọn gbogbo. Tẹ́júmádé o, ọ̀rẹ́ mi, ọ̀dára ní ìrìn ẹsẹ̀, ọ̀túnjà níyàn rere. Ọmọdé nìkan gbé mi pọ̀ sẹ́yìn rẹ̀, gbé mi pọ̀ sẹ́yìn rẹ̀ o, kébì náà dánmọ̀ rẹ̀. Tẹ́júmádé o, gbé mi pọ̀ sẹ́yìn rẹ̀. Yèyé mi ló bẹ̀ mí sílẹ̀ kí bàbá mi tó mọ̀ mí. Méje kọ́ nìkan gbà mí láàyè sílẹ̀. Mo lásúré kí èyẹ mi kó mi sọ ọjọ́ òbí lónìí o. Tẹ́júmádé ọmọ Adénẹ̀kàn. Ọdọọdún náà ń rátare, ọdọọdún náà ń rọ̀bì. Kó o gbọ́ bí olúgbógbó ti ń gbó ní ayé o. Tẹ́júmádé ó ládi lẹ́yìn ọ bàbá rẹ̀. Ọmọ àdàgbà komoyekun ní yèyé mi. Ọmọ àdàgbà komoyekun ọ̀ọ́ni àdàgbà komoyekun ògèlè òsì. Ọjọ́ àdàgbà ti mọ́kọ máyà lẹ́rù àdàgbà ti bàmí ọmọ Síládé. Tẹ́júmádé ọmọ Síládé mẹ́ràn dúdú, Síládé mẹ́ràn àlùbọ́sà o. Ọmọ àdàgbà komoyekun ọ̀ọ́ni ọmọ òtútù bí ọ̀sùn. Tẹ́júmádé o, ọmọ onífẹ̀ àbúrẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ́. Èrò kárẹ̀ lémi o, nítorí Tẹ́júmádé ọmọ àdàgbà komoyekun o. Èrò kárẹ̀ lè fẹ́. Ilé Ifẹ̀ òye o, kárẹ̀ lè fẹ́ o. Gbogbo Afẹ́nifẹ́re pátápátá ẹ mọ̀ bá mi kíyà mi Tẹ́júmádé. Ìyá ni wúrà olówó iyebíye tí ò ṣe fowó ra nílé ayé. Tẹ́júmádé ọmọ onífẹ̀ àbúrẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ ìpín òní ẹ̀rù jẹjẹ. Orí ayé yìí dúró ká kí wọ́n nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Èyí ò ní bẹ̀rẹ̀ kó kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Bàbá kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé ojú bíntì ni wọ́n fi wo ni. Àbò tẹ́ni ọmọ ọlọ́dọ̀ kọ̀ tààrà o. Ìyá mi Tẹ́júmádé ńlẹ́ ọmọ olódò kan tó sàn wéréke tó lọ sàn wéréke. Ó dá ìkúnlẹ̀ òsínlẹ̀ lọ́dà bàtà, ó dá ìkúnlẹ̀ adéláwẹ̀ ló bá dòkun. Tẹ́júmádé orí ìran sọ́kẹ́kẹ́ ojú ò gbọ́dọ̀ ohun ìran bàbàjà wọn ò gbọ́dọ̀ buwẹ́sẹ̀. Kìkìdá onísàbọ̀ ọ̀rọ̀ ní òmòmi odò náà gbẹ nílé ojúra bẹ́ẹ̀ sá. Ìyá Abíọ́dún ẹ̀sẹ̀ ìsàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe. Ìyá Ọlámilékan ọmọ yóò ní jẹ́ ẹgbẹ́dún kọ́ lò bó bí ẹ̀kọ́ yẹn gan. Ìyá Àṣàkẹ́ Olúwakẹ́mi Sọ́lá ẹni tánáwó sàárè wọ́n mọ́. Ọlọ́dún làwọn ọmọ rí yín láṣẹ Elédùmarè ọba. Ìyá mi Tẹ́júmádé ó wá pẹ́ láyé ojú rẹ̀ ò ní ríbi láṣẹ ọba dání wáyé.